Oríyọmí ò ní fẹ́ ìṣàṣe mọ́. Oríyọmí ò ní fẹ́ ìṣàṣe mọ́. Àṣèyí ṣàmọ́dún orí jẹ́ òpẹ́ láyé o. Oríyọmí ó mọ̀ kú àṣẹ. Oríyọmí o. Látìfù dákun gbéra ńlẹ̀ òdì ìdẹni pírílò rògbò jojojo níṣòwò kó mọ́lé nájà kókó lárọ́ tálẹ̀. Bàbá Ibrahim mọ́ gbọ́ bàbá mi náà sọ ń bẹ nílé ní àbọ̀rọ̀ di ọkọ̀ àjọkíá dé. Dákun mọ́ gbọ́dídùn ẹnu mi oríire oníburú ìṣẹ̀dá rẹ̀ onígbàbọ̀dé lọ́lẹ̀ Elédùmarè ọba ni. Mi bọ́dún ẹ lóde tá wà bá ọ dúpẹ́. Àyà rẹ̀ ló gbé wá. Mi bájọ́ kí Adé ló gbé mi wá gbàgede. Ló gbé àyọ̀ká wá bá mi kọ́kọ́ mi. Olówó orí mi, ìfẹ́ mi, adé mi, ẹni kejì mi ní sọ́jọ́ bí ló ní dákú báńkì dáadáa. Ó ní kí ọkọ ọdún, ó ní kí ọkọ yèdùn, ó pàṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ọ́sẹ̀ nínú owó nínú ọlá nínú àìtètè wá ní kú tí ń ṣe balẹ̀ rọ̀rọ̀. Ọmọ àjànà mà gbóyà mọ̀ gbọ́ dídùn ẹnu mi. Ìkòròdú ní ire o. Ọmọ Ìkòròdú ọ̀gá o. Ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́. Ìkòròdú ọ̀gá ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́. Ọmọ àṣàlẹ̀ jẹjẹ bí ẹni òróbìnrin rí. Bí ogún bí ọgbọ̀n aya ń bẹ nílé. Bí ogún bí ọgbọ̀n aya ń bẹ lọ́dọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ akénígbó kẹrù ó bo nígbó. Ọmọ akélànà kẹrù ó bá rọ̀nà níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ rúnmọ̀lẹ̀ irúnmọ̀lẹ̀ ọmọ rúnmọ̀lẹ̀ tí ń fèlè jà níṣẹ́lẹ̀ bàbá rẹ̀. Ńlá ọmọ bàtà bútú bàbomi kómi. Ọmọ bàtà bútú bàbodòkodò. Ilé tí bàbá yín bá ti wọ̀ ó dìlé owó. Àpótí tí bàbá yín bá fi jókòó ó dàpótí àṣẹlé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ọlọ́kọ̀ níṣẹ́rí ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sọwọ́ ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ wọn àti ìgbàlẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ wọn àtàn yẹbẹyẹbẹ lójú omi. Ọmọ ṣẹ́rí tí ó wọ̀kọ̀ kó sanwó rí. Mẹ́bí kò dúró kọ́náwó dọ́là kò òyìnbó tó dé. Òyìnbó dé lówó àwọn pọ̀ sí tó dòwó ẹrú tó dòwó ọmọlé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ àjànà màgbò ọmọ líwẹ̀lí kóró. Níṣe kọ́ lọ àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Kó wá gbó bí olúgbógbó ti gbó. Kó gbó bí olúgbógbó ti rí gbó. Kó gbó bí àwọn àgbà kan tó fọmọ owó sóde lọ́jọ́ ọjọ́ sí. Owó ọ̀hún yọ títí owó dòkìní. Wà pẹ́lẹ́ ayé ó onímọ̀ sáré ọmọ. Gbòrògbòdò ayé onílù fún ọjọ́ lọ́wọ́ bá. Tọ́ba wá níta nìkọ̀rẹ́ wí tí ẹ létí náà. Àyọ̀ká akéwì lèmi jẹ́ ojúlówó akéwì tí wọ́n wí. Queen of culture tí wọ́n jẹ lẹ́nu. Lagos Chantal lèmi jẹ́ ooo.